bá wò lúgbọ́n kó jíire lóní o bó bá wà rẹ̀sà kó sùn re bí ìwọ òní Eunice tí ń sọdún ọjọ́ ìbílẹ̀ ní bó bá ti jíire àbùsẹ̀bù ṣe láṣẹ tọlọ́run ọba òní Eunice ọdọọdún là ń rórógbó lílé ayé ọdọọdún là ń rẹ̀ ọ̀sá ọdọọdún là ń rọ̀mọ́bì lórí àtẹ ọdọọdún lèwe sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba eléèlé ní July 13, 2024 ó tún mọ́dún ọjọ́ ìbí jíjẹ láyé ò ní bá wọn sọdún ìbànújẹ́ òní Eunice tán bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gé ọfọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní ọmọ rẹ Kẹ́misọ́lá ọmọ pupa láàbò tó sòyòyò ọlọ́mọ rẹ ṣẹlẹ̀ láròjẹ Kẹ́misọ́lá òkè òkun tó wà yẹn ó kẹrù ó kù padà wá sílé bàbá tó gbé bí ọlọ́mọ láṣẹ tọlọ́run ọba Kẹ́misọ́lá ló ní kí n máa bá wọn kí ìyá òun Eunice fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní happy birthday to you ìgbà ọdún kan ní láyé fún ọ láṣẹ tọlọ́run ọba Eunice ọmọ rẹ Màrìtè ìbíṣe ó ní kí n máa bá wọn kí ìyá òun fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní ọmọ máa yọ wá ó ní kí n máa bá wọn kí ìyá òun fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní Blessing ó ní kí n máa bá wọn kí ìyá òun fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní ọkọ rẹ Adéorí rẹ ìfẹ́ rẹ ẹni bí ọkàn rẹ Sìgá ó ní kí n máa bá wọn kí aya òun fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tóní ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká ní ọ́lílé bàbá tó gbé bí ọlọ́mọ Eunice ṣebí ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ náà ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ tó dúdú bíi táyà ọkọ̀ mọ́tò ọmọ tó dúdú bíi kóró ìsìn Eunice máa gbóhùn lẹ́nu ní ojàre Èmùrè Èkìtì ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ lọmọ elémùrè àrò àrà ṣebí ìwọ lọmọ elémùrè mọ̀wẹ́wẹ́ jùsù máa gbóhùn lẹ́nu ní ojàre Èmùrè kì í jẹ àparí iṣu bẹ́ẹ̀ ni kì í jẹ ẹ̀mùlẹ̀lẹ̀ ìdí rẹ̀ máa gbóhùn lẹ́nu ní ojàre ìwọ lọmọ eléṣe méjì takọtabo ṣebí ìwọ lọmọ elémùrè ìjà lókè máa gbóhùn lẹ́nu ní ojàre ṣebí ìwọ lọmọ ẹ̀ṣọ́ oríta ìgbìrì òkè máa gbóhùn lẹ́nu ní ojàre ṣebí ìwọ lọmọ amúdà alẹ́ mógún ẹnu pani máa gbóhùn lẹ́nu ní ojàre ṣebí ìwọ lo gúnyán pupa fàlejò pupa lórí ẹ̀ ní pupa Eunice ojú tó mẹ́lẹ̀ ní ojúmọ́ ọlá ojúmọ́ ikú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó máa wọlé tọ̀ ọ́ wá láṣẹ tọlọ́run ọba Eunice òní happy birthday to you ìgbà ọdún kan ní.